Àròjinlẹ̀ òwe Yorùbá. Mo kí wa kú ilé lọ́sẹ̀ yìí nítorí pé ẹ ti mọ̀ ní àṣà wa wípé bí a ti máa ń sọ ẹ kú ilé báyìí là ń kí aráalé, ẹ káàbọ̀ là ń kí èrò ọ̀nà. Lọ́sẹ̀ yìí mo tún ti dé o, èmi náà ni ènìyàn yín, arákùnrin yín, olólùfẹ́ yín ni Oyèwọ̀lú Zaccheaus tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Cfrodram. Ẹ wò ó, kó tó di pé a ó tẹ̀síwájú nínú ètò wa lọ́sẹ̀ yìí nínú àròjinlẹ̀ òwe Yorùbá, mo fẹ́ fi tó wa létí wípé láìpẹ́ yìí a ó bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn àgbààgbà wá sórí ètò yìí, kò ní jẹ́ èmi nìkan, láti lè máa rí àwọn ọgbọ́n tuntun àti àwọn òwe tó jẹ́ gbàǹkangbì láti máa gbọ́ lẹ́nu wọn. Kó tó di wípé a ó bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn èèyàn jàǹkànjàǹkàn wá sórí ètò àròjinlẹ̀ òwe Yorùbá, mo fẹ́ fún wa ní òwe mìíràn tó jẹ́ ti ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé mẹ́ta náà ní lọ́sẹ̀. Òwe àkọ́kọ́ fún ọ̀sẹ̀ yìí òun ni ìpàkọ́ nípàkọ́ là ń wò, ẹni ẹlẹ́ni ló ń rí tẹni. Ìpàkọ́ nípàkọ́ là ń wò, ẹni ẹlẹ́ni ló ń rí tẹni, òun lòwe àkọ́kọ́. Òwe kejì wípé bómi ẹni ò bá tó ní wẹ̀ àá fi bọ́jú ni. Bómi ẹni ò bá tó ní wẹ̀ àá fi bọ́jú ni, òun lòwe kejì. Ìkẹta sọ wípé ìrèké ò ní bùdó, ibi gbogbo ló gba lágbára. Ìrèké ò ní bùdó, ibi gbogbo ló gba lágbára. Àwọn òwe mẹ́ta tá a ní fún wa lọ́sẹ̀ yìí rèé lórí àròjinlẹ̀ òwe Yorùbá. Kí n tó lọ, mo fẹ́ rán wa létí lẹ́ẹ̀kan sí àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta yìí. Èkíní wípé ìpàkọ́ nípàkọ́ là ń wò, ẹni ẹlẹ́ni ló ń rí tẹni. Èkejì wípé bómi ẹni kò bá tó ní wẹ̀ àá fi bọ́jú. Ẹ má gbàgbé ìkẹta o, tó wípé ìrèké ò ní bùdó, ibi gbogbo ló gba lágbára. Òwe mẹ́tẹ̀ẹ̀ta yìí la fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí, kẹ́ ẹ sì bá wa tẹ ìtumọ̀ rẹ̀ ránṣẹ́ sí àpò ìfìwéránṣẹ́ tó ń bẹ nísàlẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Bẹ́ẹ̀ bá sì ti gba ìtumọ̀ rẹ̀, ẹ sì mọ̀ wípé ẹ̀bùn ń bẹ fún yín. Nọ́mbà yìí tí ẹ ó fi máa pe ènìyàn tá ó sọ di owó fún yín, àwa náà yóò tẹ̀ ránṣẹ́ sí yín, nítorí pé ẹ ti mọ̀ wípé iléeṣẹ́ ìránṣẹ́ Cfrodram kò ní bá wọn héèrà tí kò nọ́mọ nínú. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ̀ ń tẹ́tí sí wa, ẹ sì ń wò wá. Èmi ní tiyín tòótọ́, arákùnrin yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, Oyèwọ̀lú Zaccheaus tí àwọn ènìyàn mọ̀ sí Cfrodram. Ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.